Hello, egbon mi. Ejo se Barcelona fan ni. Oh, mi ba ko ni Kiki Bakari. This is Chief Woli 3310. Oh, e sha mo the proud only one to of the entire 12 kingdom. Momo. Location le wa bi. Yeah. Ejo ba n gbe fun fe nikan to n jaye lowo lowo. Mommy to jaye ju. Sure. Mo ri o clear gan. Te ba ti kuro location ma wa kin le. Ile ni ile e. Dola Fatia. Mami fe ti ako yen. Ebi mani. E koko dupe lowo eleda yin na. Kilo de. Mo ti fe fun yin lowo ti pe ti pe. Eleda bi mo dupe o. E send account number yin si mi. What's the problem? Bi elo mo le koko send na. 1 million naira for restart. E so pe 1 million naira. Tin ba koko send 12 ke ma gba be lo sosun ko. Mo ro po ologbon lori ni. Ẹ ń bọ̀ mú kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́. Kọ́ṣìlẹ̀ kọ́nà wá ṣẹ̀ṣẹ̀ jọ. Kúmọ̀ jẹ́ òṣùkà.